celebrating God's life. My name is Yinka Oshifeso. I'm the president of United Yoruba of Tulsa. We'd like to tell us a brief history about this association. The association was formed 2 years ago. It started with 49 members. And now I think we have 50 members right now. Before I start on that, I would like to thank again everybody for coming. I would like to thank Echo Club from Dallas, Egbado, Egbe Yoruba of Oklahoma City, and also United Nigerian Association of Tulsa. And we also have to thank the Indigo of Tulsa. Thank you very much everyone for coming. The purpose of this association is to improve our togetherness in town. Not only that, to help our country, Nigeria. Right now, our goal for this association, we adopt a school in Nigeria, in Ijebu Waterside. The school, we plan in building a water pipe borehole for them, and it's going to cost us $5,000 to do this project. Tonight, we're going to ask for every one of us to help us out with this project. Not only that, we also see to the development of our community by helping each other out. And we really appreciate everybody for helping. Not only that, the Yoruba Association in Tulsa, we have a class every summer for our kids. We've done 2 classes right now in teaching our kids our language. I mean, you can see some of them, how they pronounce in the language. He was here for what, 1 year this summer? And some of us in Tulsa know Julian. His dad is from Delta State. His dad doesn't even speak Yoruba, but his son can a little bit. Good evening. Okurole. Good night. Odaro. Good afternoon. Ekaso. Can we please give them a round of applause? Yes, that was for sure.
Iola Oshifuso, Mowa, láti Lagos State. I'm from Lagos State. Komini Olorari Nakundada from Lagos State. Orúkọ mi ni Tèmilolúwa Ògúntáyọ̀ from Lagos State. Komini Ayodeji Fashishi from Lagos State. Orúkọ mi ni Ìfẹ́dayọ̀ Akérèdọ́lù from Lagos State. Ọ̀rẹ́ mi. Mo rí ẹ lóṣòdì lánàá. Àrárá o ní kí mo ti gbà wọlé. Orúkọ mi ni Fúnmiláyọ̀ Ọlọ́gọ́dọ̀, mo wá láti ìlú Èkó. Orúkọ mi ni Ọmọdébá Akérèdọ́lù, mo wá láti ìlú Èkó. Orúkọ mi ni Lẹ́kọ̀ọ́ Ọlọ́gọ́dọ̀, mo wá láti ìlú Èkó. Orúkọ mi ni Olúwaṣeyìdádà from Victoria Island, Lagos State. Èkó ò ní bàjẹ́ o. Ijó ti yá ẹgbẹ́ ọmọ United Yoruba of Tulsa látọ̀dọ̀ olórí ẹgbẹ́. Àwa máa rí ní ọba ilé tó máa rẹ̀. Tó dáàbò bò mí táyà tọmọ tẹ nítara. Ìgbòkègbodò mi kó já sórí asán. Ìgbòkègbodò rẹ̀ kó já sórí asán. Òun tán bá ń lójú ra kẹ̀kẹ́. Bí ọ̀pọ̀lọ́ ṣe níyan lójú rẹ̀ lẹ́kùn sí ògbọ́dọ̀ ní bàtà a sì ń má fi jó ìyàbá ògbó. Yíga, ó ti gòkè gbogbo Olúwa ló fẹ́ ẹ̀dá. Ó ti gòkè gbogbo Olúwa ló fẹ́ ẹ̀dá. Ọlọ́run Olúwa ó ní gbẹ̀lẹ̀ ìtọ́. Ó ti gòkè gbogbo Olúwa ló fẹ́ ẹ̀dá. Ìkọ́ inú márùn-ún ní sábà lágọ̀dọ̀ ọ̀dọ̀. Yíga, ẹ̀gbọ́n mi tó ní kí n máa kọ́. Ọlọ́run dáadáa lọ́lọ́run dáadáa lọ́lọ́run ó ṣe é dáadáa ó mú wà dáadáa sí ẹ ọlọ́run dáadáa lọ́lọ́run dáadáa. Nígbà wọn kò sí lẹ́sìn ní ẹ̀rọ lọ́lọ́run. Nígbà mo bá lòdì sọ́mọ adágún ọ̀dọ́ bẹ̀rẹ̀. Nígbà mo bá lòdì oṣù mẹ́sàn-án lọ́wọ́lọ́wọ́ adágún ọ̀dọ́ bẹ̀rẹ̀ pẹ́sidẹ̀ntì ẹgbẹ́ ọmọ Yorùbá. Ọlọ́láyé mo kúrò lé.
Nàìjíríà mi o. Àwọn túnjí mi ò ṣì fẹ́ sọ. Bá mi tọ́jú túnjí mi o. Túnjí mo bá rò ní. Àdúrà ẹ̀yà ò máa rẹ̀ wá. Ilé ọ̀ṣì fẹ́ sọ. Ayé ilé. Àdúrà ẹ̀yà ò máa rẹ̀ wá. Ilé náà láti ọ̀pọ̀ sẹ́wọ̀n. Àdúrà ẹ̀yà ò máa rẹ̀ wá. Òun lọ́mọ yìí o. Òun lọ́mọ yìí o. There is something that makes you come into your presence, my helper. There is something that makes you come into your presence, my helper. Ọmọ ẹgbẹ́ United, láìsí òsì kẹ̀kẹ́ tó máa lọ́sẹ̀ ní ìkọ̀kọ̀. Láìsí ìdílé gbẹgbẹ́. Olóláyé ló bá lọ pè sábà lẹ́gbẹ̀ẹ́ lọ́kọ̀ọ́. Ẹgbẹ́ orin tó ní kí n máa bọ́. Báwa àyè bí ẹ̀, àyàtá jù, táwa. Ó ní ó máa bà sálátù ránṣẹ́ yìí. Ó máa bà sálátù ránṣẹ́. Ó máa bà sálátù ránṣẹ́ yìí. Ó máa bà sálátù ránṣẹ́. Nígbà tó òjò máa dé. Òjò máa dé, òjò máa dé lẹ́yìn náà, ó máa bá sálátì ránṣẹ́. Táwa kúrẹ̀ lọ́nà, ẹ máa fi kálájà táwa, táwa máa kúrẹ̀, olójà lédè ló ń tọ́jú, ó náà wọ pẹ̀lú ìtọ́mọ̀sí. Àwọn ìta ìbámu pé ó náà wọ pẹ̀lú ìtọ́mọ̀sí. Fáìlà. Just like this, just like this, just like this. Any ọ̀la, aya president. Any ọ̀la, aya president. Any ọ̀la, ó sì fẹ́ sọ. Any ọ̀la, ayé òkú fẹ́ sọ. Any ọ̀la. Just like I was saying, this my dirty number, I need you, mama, go push you. Mama, go push you, let me go to Dada. Mama, go push you. I know she does a little bit. If you know about it, if you know about it. Ẹgbàgbé ìbánújẹ́ dàpọ̀ ìbánújẹ́ dàpọ̀ ìbánújẹ́ dàpọ̀ àṣewẹ́rẹ́ ní ṣolúwa ọba tí mo pè tó jẹ́ lórí àṣewẹ́rẹ́ ní ṣolúwa ọba tí mo pè tó jẹ́ lórí àṣewẹ́rẹ́ ní ṣolúwa. Ọba tí mo gbà tó jẹ́, ṣẹlẹ̀ ní ṣolúwa. Ọba tí kò ní ìrọ́lọ́ sí. Owó òṣìkì kò nílé tán, ìwọ̀n ò lọ́nà méjì. Tọ́jú owó òṣìkì, ẹ má fojú bàrà òwò ọmọ rẹ̀. Ẹ má fojú bàrà òwò ọmọ rẹ̀. Yeah.
orísun ayọ̀ mi. Ìwọ lórísun ayọ̀ mi Màtídà. Jésù lórísun ayọ̀ mi. Nobody Jésù lórísun ayọ̀ mi. Màtídà mama Jésù lórísun ayọ̀ mi. Màtídà mama Jésù lórísun ayọ̀ mi. Olówó orí Jésù lórísun ayọ̀ mi. My love is good oh. My love is good oh. My love is good oh. My love. Every night,